ó ti jáde sí gbogbo ayé, gbogbo èèyàn ti gbọ́, ṣùgbọ́n wọn ti gbọ́ tó, wọ́n sì ní láti gbọ́ díẹ̀ sí. Ìdí tí wọ́n ṣe láti gbọ́ díẹ̀ sí ni pé ó yẹ ká tiẹ̀ mọ irú ẹni tí wọ́n pa, ibo ló ti jáde, àwọn èèyàn rẹ̀ ń kọ́, báwo ló ṣe rìnrìn àjò ẹ̀ tẹ́lẹ̀. Ó sì yẹ ká mọ irú ẹni tó pààyàn, irú èèyàn wo ni, ṣérù nǹkan bẹ́ẹ̀ sọmọ lọ́wọ́ ẹ̀ rí, bóyá mistake ni, bóyá òun sì kọ́ o. Ó sì yẹ ká mọ ipa tí ọlọ́pàá kó àti àwọn èèyàn wa. Ó súnmọ́ ká má dárúkọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ká má là á mọ́lẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé tó bá jẹ́ wípé irú ọmọ tí wọ́n pa yìí tí ò bá sí àwọn èèyàn náà, tó yẹ pé ìlú Èrúwà, Ìbàràpá, ó jẹ́ ibi tí ojú ti ká ojú, tí wọ́n ti mọ́ra wọn, tó bá ṣe ibì kan tí wọn ò ti ránra wọn ni, àwọn ẹbí ọkùnrin tí wọ́n pa yìí nìkan ni wọ́n bá máa dẹ́kun sùn. Ẹ jọ̀ọ́, ẹ gbowó lọ́wọ́ mi kí n lè sùn mọ́jú. Iṣẹ́ tá a mọ̀ pé ń ṣe nìyẹn. Tútù yẹ kẹ́rù ó bà mí, síbẹ̀ ni tó lò hòtẹ́ẹ̀lì gan ló yẹ kó gba security. Kán wá má bàa mọ yọ ẹni tó ń lo hòtẹ́ẹ̀lì ẹ̀ lẹ́nu, kán lè máa ní àlejò sí. Regular customer, regular client lárákùnrin yìí jẹ́ ní hòtẹ́ẹ̀lì tá à ń sọ yìí o, Hilton hotel. Regular client tí wọ́n ní, ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ẹni tó kù ìgbọ́mú lẹ́nu ẹ̀ gan, ẹ̀gbọ́n rẹ̀ gangan, ọmọ ìyá, ọmọ bàbá. Báwo ni wọ́n ṣe rìn tọ́rọ̀ fi débi tó dé yìí? Ṣùgbọ́n tá a mọ̀ báyìí ni pé wọ́n fi aṣọ ilé ìtura Hilton, wọ́n fi wé arákùnrin tá à ń wí yìí. Wọ́n wá jù sínú páálí, wọ́n wá lọ bò mọ́lẹ̀ nígbà tí wọ́n yọ ohun tí wọ́n fẹ́ yọ. Ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹni tí í ṣe ẹ̀gbọ́n arákùnrin gan, báwo ló ṣe ṣẹlẹ̀. Ọlọ́run ṣàánú wa o. Ẹ dákun bò là ń lọ gan-an. Ẹni tó ní hòtẹ́ẹ̀lì yìí, òun náà ló ní Odùduwà University. Ẹnu ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ a tún ti ń gbọ́ àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní Odùduwà University ṣáájú àkókò yìí. Àṣé àwọn tọ́rọ̀ yìí ń ṣẹlẹ̀ sí wọ́n ké wọn rò ń gbàgbé ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lóríṣiríṣi, wọ́n ti ń sọ bíi 5 bíi 6 tó ti ṣẹlẹ̀ ní ilé ìtura yìí gangan. A chartered accountant, a director of finance ní multinational company, ọmọ ẹnìkan 37 àbí 37 years old man, father of 3. Ìyá rẹ̀ ń bẹ o, bàbá rẹ̀ ń bẹ o, ọmọ àgbẹ̀kù àbá, àgbẹ̀ níyá, àgbẹ̀ ní bàbá. He struggled to have education. Ó fẹ́ ṣe masters ẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Òun ló ń ṣe lọ́wọ́, iná ló gbé délé ìtura yẹn. Kì í sọkùnrin tó máa ń ṣèṣekúṣe, tó máa ń gbóbìnrin sùn. Tó bá sọkùnrin míì ní bó ṣe l'opportunity àti lọ rúbẹ̀ yẹn, kò ní sùn mọ́jú, òun àtobìnrin míì ní ó jọ sùn. A wá máa trace ibi tí wàhálà ti ṣẹlẹ̀. Bóyá obìnrin yẹn ti lọ, a ní bóyá obìnrin yẹn ló pa á. Mo rántí ọ̀rọ̀ CEO tẹlifíṣàn kan tó kúnjò ní, tó yẹ pé láti hòtẹ́ẹ̀lì náà ni wàhálà ti ṣẹlẹ̀. Tí wọ́n ti arábìnrin tó gbésùn tí wọ́n tì mọ́lé, táwọn èèyàn sọ pé kí wọ́n túlẹ̀, kí wọ́n fìyà jẹ àwọn oníròyìn fọ̀rọ̀ pọ̀ lọ́fun, tí wọ́n tún gbé issue ẹ̀ lọ sí House of Representatives pé wọ́n ti ń disturb ẹ̀ jù káwọn oníròyìn má dọ́dọ̀ ẹ̀ mọ́. Ta ló mọ̀ bóyá, because a lè imagine ọmọ kékeré lọmọ yẹn náà, báwo ló ṣe lágbára àti padú máa yẹn. Nǹkan bẹ lẹ́yìn nǹkan. Ẹ jẹ́ á gbọ́ o bó ṣe ṣẹlẹ̀ gan. Mo kí gbogbo ọmọ Nàìjíríà, lè dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat fún àǹfààní tí wọ́n fún mi láti wá sí orí afẹ́fẹ́ láti wá sọ bí nǹkan ṣe bẹ́ẹ̀ bí ọ̀bẹ ṣe jẹ́. Èmi ni ẹ̀gbọ́n
Adégòkè Timothy Olúwadámiláre, chartered accountant, doing his master ní Ilé Ifẹ̀. Bó ti jẹ́ eléyìí ní ọjọ́ 5 ṣàwà níbẹ̀ yìí torí òun pẹ̀lú àwọn ọmọ Àbújá ni wọ́n bèè sí pẹ̀lú ìyàwó. Ó ṣe masters ẹ̀ ní Ilé Ifẹ̀, ó wá fún exam ni. Ó land ní Àkúrẹ́ port, ó dẹ̀ gbé mọ́tò wá sí Ifẹ̀. Ó lodge sí hòtẹ́ẹ̀ tí a mọ̀ sí Hilton Honor Hotel ní Ilé Ifẹ̀. Wọ́n ní Ramon Adégòkè Adédoyin òun ló ní ilé ìtura ni. Ó sanwó fún 2 nights, which is 37,000 naira, 85 per night. Òun ló sanwó hòtẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ wà níbẹ̀ lélẹ́yìí. Ìyàwó ẹ̀ pè ní alẹ́ ọjọ́ Friday bí gẹ́gẹ́ aago 8. Ọkọ mi, báwo ni ìrìnàjò yìí ń bólẹ̀ wà? Ó sọ fún ìyàwó ẹ̀ pé òun wà nílé ìtura, òun fẹ́ sinmi díẹ̀, òun dẹ̀ kàwé fún ìdánwò tó ní lọ́la. Ìpè tí ìyàwó ìpè kọ́yìn náà nìyẹn, ìyàwó ń jẹ́ kó fún lára balẹ̀ kó sùn. Ó dé ọjọ́ kejì Saturday, ìyàwó pé túra Saturday yẹn, ìyàwó ò rí iṣẹ́. Ẹ̀rọ bá ń rẹ̀ sí ring, kò bí kọ́. Sunday náà bẹ́ẹ̀ náà ni ìyàwó ńlá ti pe àwàtà jẹ́ ẹbí ẹ̀. Òun pe ọkọ òun tó jẹ́ ọmọ tí yín ò gbé kọ́, kí ló ṣẹlẹ̀ sí? Mo ti ọkọ̀ létí, mo lọ sí ìlú Ilé Ifẹ̀. Bàtà débẹ̀, I don't try, à ń sọ káàkiri pé báwo ṣe jẹ́, bára ṣe fẹ́ gbà á, ọmọ ẹnìkan nífẹ̀ẹ́. A lọ sí Ẹ̀dó Àbọ̀ police station ní Mòró láti lọ fi ẹjọ́ sùn àwọn ọlọ́pàá níbẹ̀. A sọ fún wọn, wọ́n mú ìkẹ́ntì, wọ́n gba ọ̀rọ̀ wá sílẹ̀. A kúrò ní Ifẹ̀ ọjọ́ kejì, ọjọ́ Monday, a lọ sí Òṣogbo ní ọ́fíìsì commissioner pé láti lọ jẹ́ kí wọ́n gbọ́ síbẹ̀. Wọ́n direct wá sí anti-kidnapping department, state ID Òṣogbo command. Adé ọ̀dọ̀ àwọn anti-kidnapping yẹn, ọmọ wa ló sọnù là ń wà. Wọ́n dẹ̀ sọ fún wa pé ok, wa ló ṣe rìn, a dẹ̀ ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn. Ó gba nọ́mbà ẹ̀, wọ́n náà máa track ẹ̀ ni. A dẹ̀ track nọ́mbà yẹn lóòótọ́, ó fi hàn wá pé ó land sí Àkúrẹ́, from Àkúrẹ́ to Ifẹ̀. A tún trace nọ́mbà ẹ̀ náà dé Èjìgbò. Bára ṣe máa ṣe, bára ṣe máa rìn, láti máa rí ọmọ wa. Tó bá kidnap ẹ̀ for ransom, bára kọ́ ti pè wá, ọjọ́ ń lọ. Àrí pé à ń pe nọ́mbà ò lọ. Mo di bí ọwọ́ ọ̀sán dídá aago 12 kọjá díẹ̀ lọ́jọ́ Monday, nọ́mbà ẹ̀ tún wọlé. Ẹnìkan tó gbé kọ́ yẹn, ó ní òun wà ní Èjìgbò. A ní kó sọ ibi tó wà ní Èjìgbò fún wa, ká gba fóònù yẹn, padà ní fóònù. Ó lóun rí fóònù lẹ́lẹ̀ ni. Ó dájú ká wá gbà, ó pa fóònù wa lẹ́nu. Àjọ Monday yẹn àrí ìbò. Monday yẹn ọjọ́ kẹjọ, òṣùwà ń bẹ̀ yìí, àrí pé kankan mọ́. Àpò kí ló fẹ́ ṣẹlẹ̀? Àwọn ọlọ́pàá ń bá àwádìí wọn lọ. Ẹni tó wà ní ìṣáàjì ọ̀rọ̀ yẹn, inspector kan ni, mi ìfẹ́ dárúkọ ẹ̀. Ìtọ́rọ̀ bá débẹ̀ tó bá ká dárúkọ inspector yẹn, màá dárúkọ ẹ̀. Oníwọ̀n ṣáàjì ọ̀rọ̀ yẹn, ó sọ fún mi pé kí n béèrè fún national ID card àbúrò mi, àwọn tó fẹ́ lò fún kankan. Mo pè ìyàwó ẹ̀ nílùú Àbújá pé kó bá mi wọ national ID card ọkọ ẹ̀. Ìgbà tó túlé tó tú ọ̀nà kò rí, ó ní káàdì ìdìbò ẹ̀ lòún rí, ìyẹn voters card. Ó sẹ̀ǹdẹ̀ sí mi, mo lọ bá PO, káàdì ìdìbò ni ìyàwó ẹ̀ rí. Ó sọ fún mi pé àwọn olè ló lè ká tó fọ̀ láàrin bíi 5 minutes. Mo rí pé látọ̀dọ̀ ìyàwó ẹ̀ l'Àbújá pé òun ti rí receipt kan tó bí ẹ hòtẹ́ẹ̀ kan ní ìlú Ilé Ifẹ̀. Ó ṣe ìyàwó mi bá mi sẹ̀ǹdẹ̀, ó sẹ̀ǹdẹ̀ sí mi ní WhatsApp. Mo dẹ̀ IPO àti receipt kan tó bí ẹ Ilé Ifẹ̀ ń bẹ̀ o. Ìyàwó yẹ pé láàsì olóhùn wà ní hòtẹ́ẹ̀lì mọ̀ òun ní láàsì. Hòtẹ́ẹ̀ yẹn jẹ́ previous receipt tó lóun gbà tó wá fún exam. Mo sọ fún IPO àti òní ẹ̀jẹ̀ ká try ẹ̀jẹ̀ ká lọ sí hòtẹ́ẹ̀ yẹn. Àbá débi àmà béèrè fún lodgers document wọn. Bóyá máa rí ń bẹ̀. Àgbéra ń lọ. Àbá tún make contact pé ok ká tún ṣiṣẹ́ lórí account number ẹ̀. Bóyá ó make transaction kan ní ọjọ́ Friday. Pàtàkì lórí account number yẹn, wọ́n jẹ́ ká mọ̀ pé ó make transaction lóòótọ́. Ó transact owó tó jẹ́ 37,000 naira sí ọmọ kan tó ń pè ní Adédèjì Adésọ́lá Tóbilọ́ba. A sọ fún wọn ní báǹkì yẹn kó bá wa wo àdírẹ́sì ọmọ náà because ó ṣe wá ní kàyéfì. Owó tí a lórí síìtì yẹn tí ìyàwó ìsẹ́yìn tìwátà Àbújá yẹn, owó yẹn jẹ́ 37,000 naira lówó yẹn jẹ́. Ìgbà tí wọ́n bá wa tún wo àkáǹtì yẹn, owó yẹn wá tún jẹ́ 37,000 naira tó transfer sí ọmọ yẹn. Èèyàn bà mí lọ́kàn jẹ́ Ọlọ́run máa ṣe wọn àti lójú tó rọ̀bọ̀ bóyá ọmọbìnrin ló jí ọmọ wa gbé àbí ó lè jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ ni a lè mọ̀. Ìgbà tó yá wọn wà àdírẹ́sì yẹn, ó jẹ́ àdírẹ́sì Ilé Ifẹ̀. IPO nílé IPO ní ẹ̀jẹ̀ ká lọ, ó kó àwọn ọlọ́pàá sínú mọ́tò a lọ sí Ilé Ifẹ̀. Bàtà dé hòtẹ́ẹ̀ yẹn, Hilton Honor Hotel Ramoni Adégòkè
Adédoyin òun náà ni olùdásílẹ̀ yunifásitì Odùduwà tó wà ní Ìpètùmọdù. Àtà débẹ̀ abéèrè orúkọ ọmọ yẹn ó jáde olóhùn ní IPO ìfẹ́ dárúkọ IPO yẹn tọ́lọ̀ bá kàn tó bá yẹ kí n dárúkọ ẹ̀ àbí tí wọ́n bá bí mi pé kí n dárúkọ ẹ̀ máa dárúkọ ẹ̀ èmi fẹ́ dárúkọ ẹ̀ ẹni tí mo mọ̀ ni I have his number ó wà lórí mi ó dẹ̀ wà lọ́wọ́ mi so ẹ̀yẹ ká máa bọ́rọ̀ lọ. IPO ń bí ọmọ yẹn pé ṣé wà ló ń jẹ́ Adédèjì Adésọlá Tóbilọ́ba olóhùn ń jẹ́ bẹ́ẹ̀ ǹjẹ́ ọmọ ẹni tó ń jẹ́ Adégòkè tí kò tí ì pé Timothy jálẹ̀ ó sọ pé òun ọmọ ẹni tó jẹ́ bẹ́ẹ̀ IPO ní farabalẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ jálẹ̀ ó sọ̀rọ̀ jálẹ̀ olóhùn ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ ó dáa pẹ̀lú wà ní duty ní ọjọ́ Friday olóhùn ló wà ní duty ẹnìkan wá síbí ó sẹ́ǹdì owó kan sínú àkáǹtì pàtó ṣe jẹ́ ó ní ẹnìyẹn wọlé wá olóhùn ti dàbí òun ò ti ẹ̀dá mọ̀ dáadáa bẹ̀ bó ṣe wọlé olóhùn fẹ́ gba yàrá ó lè lòun yàrá àwọn alátẹ̀ńtà ẹ̀mí ó yẹ sọ̀rọ̀ yẹn èmi fẹ́ gbá ojú ẹ̀ IPO ní kíní sùúrù èlòun yàrá yín báwo àti rí previous receipt ó wà lọ́wọ́ wa that means ó ní ẹ̀dínmọ̀ price room hotel yẹn ó ti ń sunbẹ̀ tẹ́lẹ̀ ó wá tún béèrè pé ó tún wá ń bí ẹ pé lòun yàrá yín ẹni tó ti ń wá akẹ́ ìbéèrè náà ni pé tí rèmú wà ń lẹ̀ ó máa wà ń lẹ̀ èwo ló wà ń lẹ̀ ló máa bí yín á lè sanwó fún yín ká má fọ̀rọ̀ gùn ó ní ó dóòtọ́ ló sanwó sákàǹtì òun ó sì bá tiẹ̀ lọ ó lóun padà bọ̀ àwọn ohun dẹ̀ rí mọ́ nǹkan tó mọ̀ náà nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ àti ohun tó wá rí bẹ́ẹ̀ ẹ fún wa ní dọ́kúmẹ̀ntì ẹ fi ń lọ́ọ̀yà àwọn èèyàn wọn bí jáde àti ó gbà ká tó kúrò níbẹ̀ láti ó ti ṣiṣẹ́ lórí dọ́kúmẹ̀ntì yẹn torí ó gbìyànjú tó bá ṣe ohun tí ọ̀dà mo máa sọ ó dáfẹ́ mo wà yìí tó bá ṣe ohun tí ọ̀dà mo máa sọ ìspẹ́tọ̀ yẹn ó gbìyànjú lórí àárín yẹn díẹ̀ ó ti wò ó àti di pé nọ́mbà receipt kan ti miss IPO wa ń béèrè ń pọ̀ṣẹ̀ wọn pé receipt yìí ti miss kí ló fà á tí ẹ ṣe jump sí nọ́mbà yìí ó yẹ kó bẹ̀rẹ̀ láti nọ́mbà yìí ni kí ló fà á bẹ̀rẹ̀ láti fún mi kí ló ṣẹlẹ̀ sábúrò mi bàtà ń bá a lọ IPO fi akọ̀sọ̀ ọmọ ẹbìnrin lọ́wọ́ ó arrest ẹ̀ àgbé lọ sí Òṣogbo láti fẹ́ wọ́n máa nú bá wa ó bá ọmọ yẹn sọ̀rọ̀ ó ní lọ́ọ̀yà lòun pé kò máa bá ọmọ yẹn ní Òṣogbo kó máa wọ̀rí kó máa tẹ̀lé wa lọ adé Òṣogbo wọ́n tún bí lọ́rọ̀ kò jẹ́wọ́ the following day mo débẹ̀ ní IPO sọ fún mi pé new development ti jáde o pé a máa ń láti lọ sí Ifẹ̀ láti lọ tún make order arrest IPO màkúṣẹ́ amúra agbọ̀nàfẹ̀ bẹ̀ká tó lọ IPO jẹ́ kí n mọ̀ pé ọmọ yìí ti òun ló fi ọ̀nà hàn wá tó fi jẹ́ pé káṣí fẹ́ lọ arrest àwọn márùn-ún mi wípé ọmọ yẹn ní kó òun mú dọ́kúmẹ̀ntì àgbà ní òtẹ́ yẹn wá ọmọ yẹn wá mi rí báyìí pé orúkọ yìí kì í ṣe orúkọ òun ni láti yí láti mú dẹ̀ kọ́ definitely wọ́n ti doctor dọ́kúmẹ̀ntì yẹn ọmọ yẹn wá ní kí IPO fún un ní fóònù ẹ̀ ọmọ yẹn tẹ fóònù yẹn IPO gbà lọ́wọ́ ẹ̀ ó wò ó ti rí i pé ọmọ yẹn ti snap dọ́kúmẹ̀ntì yẹn sí orí fóònù ẹ̀ àwọn tó lọ́ọ̀ ìṣó tẹ̀ yẹn lọ́jọ́ yẹn wọ́n jẹ́ 16 mẹ́rìndínlógún ni wọ́n orúkọ àbúrò mi ní number 1 Adéòkè Timothy Olúwadámiláre room 305 ní wọ́n allocate fún and he paid 37,000 naira for 2 nights followed by other name the name making 16 èyí tó lè gbé fún wa ní hòtẹ́ẹ̀ yẹn 15 ló wà ń bẹ̀ IPO ní báyìí a ní láti lọ sí Ifẹ̀ láti lọ make more arrest wípé receptionist ti ọmọ yìí Bísọ́lá yìí tó handover fún the following day àti àwọn others tó ń jọ ṣiṣẹ́ get them arrested àgbé wọn wá sí Òṣogbo ládébẹ̀ àgbé wọn láti tó gbé wọn ní Adédoyin yìí tó ní hòtẹ́ẹ̀ yìí tó ti ń wá náà àti ṣe pankípankì níbẹ̀ yẹn wọ́n lè testify sí IPO lè testify sí èmi tí mo ń hot tẹ́pá búrò mi ni wọ́n ṣe nǹkan tí ò dáa fún tí mo ń hot tí mo wá búrò mi Adédoyin wá ń ṣe ìsìnmẹ̀sìnmẹ̀ àtàwọn ọ̀rẹ́ kan níbẹ̀ mo blast wọn fẹ́ cause nuisance níbẹ̀ lọ́jọ́ yẹn they have to beg me pé kí n ní sùúrù ọ̀rọ̀ ní sùúrù kan eléyìí o Adédoyin àwọ̀ ọjọ́ ọkùnrin náà ń pè ẹ́ tẹ́ ẹ bá ṣọ́ra ẹ máa fi ṣe ṣòpin o tó dáa ń gbọ́ series of things nípa ọ̀tẹ̀ yẹn tẹ́lẹ̀ òkè ṣàkọ́kọ́ kì í ṣe kejì kì í ṣe kẹta kó ti tó bí ẹ̀kẹfà tí àwọn lójàs máa ń miss níbẹ̀ yẹn pé bẹ́ẹ̀ torí àwọn family wọn ò lẹ́nu ń bẹ̀ ṣé ẹni tó bá lówó sí kọ̀ọ̀rọ̀ ayé wa ni tí olówó nìkan ló ní ayé ni alówó àlówó àjọ ní ayé yìí ni lóòótọ́ àwọn olówó bẹ́ẹ̀ aléèyàn àti lọ́rọ́run mo sọ fún Adédoyin bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ yẹn he tried to beg me Adédoyin sọ pé my brother take it easy sorry sorry for yourself sorry for what you say I should sorry for what sorry my food I want my brother
so with the help of the police around wọ́n sábẹ̀ mi wọ́n mú mi àwọn mọ́tò ìsúnmọ̀ ìwé a lọ sí Òṣogbo ọ̀la márùn yẹn a kó wọn lọ báyẹn bàtà adéṣogbo the RPO and the OC anti-kidnapping Òṣogbo wọ́n interview wọn orally pé bá a ló ṣe jẹ́ wọ́n gbé kinní ìtagbà ní dọ́kùnrin ìtagbà lótẹ̀ yẹn lọ́jà names contact ìtagbà lótẹ̀ yẹn wọ́n á fi wọ́n kọ̀ọ̀kan pé ta ló ṣe jẹ́ ọ̀kan ní ṣẹ́kà lòun ìkejì ní òun ni manager 4 ọ̀kan ní òun ni receptionist eléyìí lòun lọ́dítọ̀ wọn ló wá ń dùn fà kíni fún wa náà ṣé o tí ọdítẹ̀ ni olóhùn tí ọdítẹ̀ ok ẹ sọ báwo ni orúkọ ẹni ṣe mix báwo ṣe mix adẹ àti ó dẹ̀ ṣú ẹ̀fọn lórí fóònù Adésọlá yẹn àbí Tóbilọ́ba yẹn pé ẹ wá wò ó wọ́n dẹ̀ rí wọ́n yanu ni ìpínlẹ̀ òótọ́ àwọn sáyẹn bọ̀ ilé yìí àwọn kan dọ́kítọ̀ ẹ̀ ni àti òní kan jẹ́wọ́ wọn jẹ́wọ́ until the following day but one of them náà tá a mú yẹn wọ́n pè láàfà ọmọ Èjìgbò ní and through our tracking àtúràkẹ́ pé fún ẹ̀ Déjìgbò and someone pick it tó ń wà Déjìgbò wọ́n yóò máa jì adẹ̀tún mú àfà yẹn ó fún jẹun Èjìgbò ìyẹn receptionist wọ́n á pè àfà yẹn pé àbí wọ́n bí àfà yẹn pé àfà ìgbà olóyè kó close ní ẹnu iṣẹ́ ó ní 12 to 12 ní ìgbà ló close ó ní 8 ní ń bọ́ lówó lọ olóńlò Èjìgbò kí ló lọ sí Èjìgbò olóhùn lọ family house òun lọ kí wọn òun lọ ilé nǹkan kan ṣẹ́ni pé ọ̀rọ̀ yìí ti rí bákan àgbẹ̀mú sọ fún IPO pé IPO olójútu àfà àti director iléeṣẹ́ yẹn Adédoyin kó bá mi wá àbúrò mi nǹkan tí mo fẹ́ nìyẹn tó bá mi wá àbúrò mi later ní wọ́n ṣe wá bá wọn investigate lọ wọ́n bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọn mo tètè jẹ́wọ́ bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ mo sọ síwájú mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Olúyọmí Hamzat fún àǹfààní tí wọ́n fún mi torí àwọn àṣírí wọn báyìí nígbà tí dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà torí wọ́n dìde sí wa wọ́n pa àlẹ́ nìkan ọ̀bẹ̀ alọ́lọ́run wọ́n dìde sí wa níbi fẹ́ máa dárúkọ àwọn yẹn pọ̀ tí wọ́n dìde tó já àwọn lágbára tó ní mo sọ fáyédóyin mo confront ẹ̀ fáyédóyin I will tell you we hold this Nigeria this country together tẹ́bá wọ́n ló wà influential ó ń kó security rìn bíi 5 6 7 eléyìí ò jẹ́ wá justice must prevail in this case Adédoyin wá rán lọ́ọ̀yà sí mi lọ́ọ̀yà wá sí Òṣogbo láti Ifẹ̀ ó wá ń bá mi I don't know the name of the lawyer but I know him if I see him the lawyer called me my brother come mo ní why are you calling me say I want to talk to you okay kí ló ṣẹlẹ̀ ó ní my brother what do you think we can do before what do you think we can do to what who are you ó ní lọ́ọ̀yà ta ni ó lọ́ọ̀yà Adédoyin lòun do for what only on this matter which matter on this case which case if you want me to say anything can we have a round table meeting round table discussion round table for what are you trying to bribe me I'm representing the whole family Adeoke family here and you are trying to do what you are very stupid lawyer he say sorry my dear brother I know it is painful kí ni come back ọ̀gbẹ́ni fòyìnbó sílẹ̀ what is painful there kí ló ń painful go and talk to your people inside cell to tell you where my brother is Adeoke Timothy Olúwadámiláre chartered accountant doing his MBA in Ifẹ̀ díẹ̀ Ògo Ìbàràpá ni ọmọ yẹn Ògo Ọ̀yọ́ state ni Ògo Nigeria lọmọ yẹn chartered accountant for that matter director of finance of a company is not done talk to your people inside cell to tell you where my brother is so now we now come together and have a roundtable discussion or meeting like we said okay I work on that but aside that taba jókòó yẹn the man Adédoyin ó wà influential bóyá a lè wọ́n àkọ́tà abẹ́ ṣe sí lọ́dà orí ìdàrúṣà I have to walk away from him ó kọ́dà pé Ọládùn ló rìn òun sí mi láti bribe mi wọ́n fẹ́ fún mi lówó ẹ̀mí àbúrò mi kọ́dà pé ó dàrúṣà àbọ̀n síkì sórí ni mo kúrò níwájú ẹ̀ so à ń bá kìsìn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀ntì táwọn èèyàn bí èèyàn àwọn tó lọ́wọ́ rán sí wa tó wọ́n dìde lórí ọ̀rọ̀ yìí tó ń lọ sí Àbújá tó ń lọ sí gbá tó ń lọ sáwo Ọ̀ṣun State Commissioner of Police CP Ọ̀ṣun ọrùn ẹ̀ ti kún orí fóònù ẹ̀ ti kún fún ìpè ó wá láti pe DC pẹ̀lú IPO pẹ̀lú OC àti kidnapping pé you have to treat this case well mo dúpẹ́ lọ́wọ́ commissioner yẹn láàrin yẹn so they now call us pé ká wá bá wọn nífẹ̀ẹ́ a lọ sífẹ̀ the commissioner now order pé kán lọ arrest
Ramon Adégòkè Adédoyin òun ló ní hòtẹ́ẹ̀lì yẹn òun lè ní founder Odùduwà University so wọ́n dẹ̀ ti Odùduwà University àti Odùduwà University pẹ̀lú Ifẹ̀ City Polytechnic with College of Education I don't know. Maye of Ifẹ̀. Maye of Ifẹ̀ òun ni so people are now saying different things nífẹ̀ẹ́ kí n kò nífẹ̀ẹ́ lọ́jọ́ ìlànà sọ pé wọ́n ní wọ́n mọ kan pé ṣáta àkàntà ni wọ́n ṣe MBA ní Ifẹ̀ ń bí wọ́n ní wọ́n mọ yẹn hòtẹ́ẹ̀lì Adédoyin ló máa lọ́ọ̀jì sí Adédoyin bó ṣe máa ń ṣe nìyẹn báyìí ó lè fẹ́ ṣàṣe mọ̀ bó ṣe máa ń ṣe nìyẹn owó ẹ̀jẹ̀ nílò òun náà du Ọọ̀ni of Ifẹ̀ ó fẹ́ jẹ́ òun gbà fífa ṣẹlẹ̀ mo ní owó ẹ̀kún fẹ́ jẹ́ bó ṣe máa ń ṣe nìyẹn wọ́n dà pé àwọn ìyá ń gbàdúrà pé ó lè yóò fi lè ṣàṣe mọ́ mo lè dúpẹ́ pé commissioner of police Ọ̀ṣun wọ́n ti ọ̀dà kan lọ arrest ẹ̀ ìfà àwa lọ́wọ́ ọ́fíìsì commissioner of police níjẹta tó ń fi arrest ẹ̀ bá wa níbẹ̀ ni pẹ̀lú àwọn èèyàn mi wọ́n dẹ̀ gbé wá wọ́n dẹ̀ nìkan lọ take statement ẹ̀ wọ́n dẹ̀ lock it up with his influential wọ́n dẹ̀ lọ tìmọ́lé báyìí ó wà ní àtìmọ́lé báyìí sọ̀rọ̀ yìí a dẹ̀ fẹ́ kí òtítọ́ kó fara hàn jù báyìí lọ ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí kó fara hàn ọmọ náà nìyí o Adégòkè Timothy Olúwadámiláre chartered accountant 37 years old ó dẹ̀ níyàwó ó fọ ọmọ mẹ́ta sílẹ̀ breadwinner family kan ní ó lọ ọmọ yìí ògo ọ̀la ní ògo olú yìí ní ó lè ṣe gómìnà yìí lọ́lẹ̀ state lọ́la ó lè ṣe ààrẹ orílẹ̀-èdè yìí lọ́la jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú Adédoyin ó dẹ̀ pa á wá lọ sí Ifẹ̀ wọ́n gbé wá nífẹ̀ẹ́ pé ká lọ sí Ifẹ̀ àáfàá tó wà ní àwọn staff hotel yẹn àti manager àwọn méjì wọn àwọn ọlọ́pàá kó wọn sínú mọ́tò àwọn lọ ṣóòbí tí wọ́n sin òkú àbúrò mi sí wọ́n wá pè wá ká wá síbẹ̀ ká tó wọ Ifẹ̀ báyìí very close to Adédoyin hotel bẹ̀rẹ̀ lọ sí àbúrò tèmi sí aṣọ ní hotel ni wọ́n fi yí àbúrò tèmi ni wọ́n fi yí àbúrò mi ni wọ́n fi yí báyìí wọ́n gbé sun pálí wọ́n lọ sí ẹgbẹ́ títí inú igbó chartered accountant wọ́n dẹ̀ pa ògbó ẹ̀ mọ́lá olú wọ́n dẹ̀ fa olú yẹn tú ṣe mi fẹ́ máa ṣépè kó dáfẹ́ mo wà mi fẹ́ máa ṣépè nígbà máa fi òòṣà mẹ́rìndínlógún tó wà ní Ifẹ̀ ṣépè ni àti òòṣà mẹ́rìndínlógún tó wà ní ìlú Èrúwà àwọn ṣépè ni bẹ̀rù yóò tún mi yìí nígbà yín ṣépè yìí o òòṣà mẹ́rìndínlógún tó wà ní Ifẹ̀ mo fi ṣépè fún Adédoyin kò ní bọ́m̀bẹ̀ Adédoyin yóò kú sí ibi tó wà yìí ni àti àwọn mẹ́fẹ̀ẹ́fà àti akó yìí torí ó pa mí lẹ́kún Adédoyin yóò sunkún ni gbogbo àwọn fámìlì ìrántí ẹkún ni wọ́n máa sun wọn nílé òòṣà mẹ́rìndínlógún tó wà ní Ilé-Ifẹ̀ mo fi ṣépè fún Adédoyin òòṣà mẹ́rìndínlógún tó wà ní Ìbàràpá méjèèjì mo ṣépè fún Adédoyin gbogbo àwọn tó tún láyé èrò mo fi ṣépè fún Adédoyin àwọn àjẹ́ Adédoyin wọ́n kọ̀yìn sí gbogbo ṣó wọ́n kọ̀yìn sí àwọn tó nílẹ̀ àwọn nílẹ̀ wọ́n kọ̀yìn sí Adédoyin Adédoyin kò rí bá ṣe láṣẹ ìdùnnú rẹ̀ Adédoyin gbogbo ohun tó fi òwúrọ̀ ẹ̀ ṣe yóò bàjẹ́ mọ́ lójú ni Adédoyin náà tó bá gbígbẹ́ ọmọ ọ̀kọ̀ọ̀kan sí nínú wọn mo ṣípè fún Adédoyin Ramon Adégòkè Adédoyin tó ní Odùduwà University nílé Ifẹ̀ mo ṣípè fún Maye of Ifẹ̀ tó bá bí ìgbà ọmọ ọkọ̀ náà àwọn òní sí tó pa mí lẹ́kún ó pa mí lẹ́kún àwọn òbí mi ó pa wọn lẹ́kún Adédoyin àti àwọn ẹdún ẹkún wọn á sunkún ayé wọn ni dáadáa dédé ní agbèrè ayé wọn àwa wú wọn á mú wa lọ àáfàá yẹn ó ní ọmọ òjìgbò lòun ó jọra wọn náà ọlọ́pàá gbé sínú mọ́tò àti mánéjà àwọn méjì wọn á mú wọn lọ síbi tó ń sàbò mi sí wípé lóòótọ́ àwọn làwọn pa ní táwọn fi sí ni ẹgbẹ́ àwọn ọmọ Nàìjíríà ẹjọ́ yìí President Buhari ó dọwọ́ yín gbogbo sẹ́nẹ́tọ̀ ó dọwọ́ yín gbogbo ẹ̀yin rẹ̀ l'Abuja ó dọwọ́ yín gbogbo wọn á tún rọ gómìnà Ọ̀yọ́ state tọrọ mọ ẹ̀ ní His Excellency Ṣèyí Mákindé ọ̀rọ̀ yìí ó dọwọ́ yín o ọmọ yín ni o ó dọwọ́ yín o wọn gbọ́dọ̀ àwọn tá a mú àwọn méje ni àwọn òṣìṣẹ́ hòtẹ́ẹ̀lì mẹ́fà Adédoyin himself making serving wọ́n wà ní ẹ̀wọ̀n báyìí o ní Òṣogbo kọmíṣánná Òṣogbo Ṣèyí Mákindé ẹgbẹ́ o His Excellency ẹ̀dákun o ọmọ yín náà pààyè o Speaker Ọ̀yọ́ State House of Assembly Right Honorable Adébọ̀wálé Ògúndóyin this Adégòkè Timothy Olúwadámiláre is your brother you hail from the same town make it fast contact your colleagues your friend ní Òṣogbo ẹ bá wọn sọ̀rọ̀ ní Ọ̀ṣun State Speaker Ọ̀ṣun State ẹ bá sọ̀rọ̀ ẹ bá gómìnà sọ̀rọ̀ in fact Debo Ogundoyin Honorable Speaker go and meet the governor I know the governor will be hearing me now mo dem gbọ́ pé governor máa ń gbọ́ ọ̀rọ̀ tá yẹn máa ń sọ kò rẹ̀ ní wà tí a lè mọ̀ pé ọmọ yìí ọmọ governor ni ọmọ speaker ni Speaker Ọ̀yọ́ State àti Adégòkè tí mo ọmọ tó pa sí hòtẹ́ẹ̀lì Adédoyin yìí nífẹ̀ẹ́ yìí wọ́n jọ wá tìlú kan náà ni they are from the same constituency same town they are blood Speaker ufa to you
go and meet the governor of your state. Talk to the governor of your state. Governor should call his counterpart in Osun State. You also contact your friend there, Osun State, as an assembly speaker there. Call him, talk to him. Ẹ pa Abuja o. President Muhammadu Buhari, ó dọwọ́ yín. Gbogbo senator, ó dọwọ́ yín. Gbogbo rep, ó dọwọ́ yín. Wọ́n sì sọ pé Adédoyin, pé kó wà influential, ó lágbára, ó lówó, ó mọ̀yàn. Ṣé ẹni tí ò bá mọ̀yàn tí ò lówó lọ́wọ́ ní Nàìjíríà yìí, ní ayé yìí, tí kò ráyé wá ni, ọmọ struggle. Nobody help him. Ó struggle ni. Ó dẹ̀ struggle. Ó dẹ̀ shattered. Ó tún ṣe masters ẹ̀. Ògo ọlá ni, ògo olùkọ́ ni. Wọ́n dẹ̀ padà ní hòtẹ́ẹ̀lì Adédoyin. Ọ̀dọ̀ mo kí àwọn ọlọ́pàá mi fẹ́ sọ ọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá yẹn. Wọ́n ti ṣe wọn, wọ́n dẹ̀ ti arrest ẹ̀. Ó ti wà ní cell báyìí. Bẹ́ẹ̀ mo fẹ́ kí n dájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí kó wáyé. Kó wáyé. Mo fẹ́ kó wáyé. Ìyá ọmọdékùnrin yìí ó ń bẹ nílé. Mo bá rí ìyá yẹn láti 12 days ago tá ti ń wá wọn yẹn. Ìyá yóò jẹun. Go to Rwanda now. You will see his mother there. Tẹ́ bá bí ìyá yẹn ṣe rí. Ẹ wò pé kí ló ṣe yá yìí. Àbúrò sick láti bí ọdún méjì ni. Ìgbà tí ò jẹun ó ń ronú. Ó náà ti pa ọmọ òun. Ṣé kó fẹ́ kú rí bẹ́ẹ̀? Ìyá yìí jẹun ọmọ ta 7 years. Ó dẹ̀ fìyàwó sílẹ̀. Ọmọ 3 ló fi sílẹ̀. Ṣé kú rí bẹ́ẹ̀? That honorable speaker of your state, please do something fast, urgency. No ọ̀rọ̀ yìí. Governor Ṣèyí Mákindé, ọmọ inú wọn pa yìí o, lọ́ṣun o. Ẹ má wòran o. Ṣèyí Mákindé, governor of your state, ẹ má wòran o. Wọ́n ti pa ọmọ yín o. One of the chartered accountants in your state náà ti pa yìí o. One of the master holder náà ti pa yìí o. Ọmọ yín ni o. Governor Ṣèyí Mákindé, ẹ má wòran o. Wọ́n ti wá láti kọ́nà àti speaker ni o. Ẹ má wòran o. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ní wòran, ẹ̀ ní wò abẹ́. Ìgbà tí ẹ rí òkú ẹ̀ yẹn, ṣé ẹ notice pé court kankan wà lára ẹ̀? Ẹ ṣe àlàyé má sọ débẹ̀ mẹ́mú ń lọ yìí ọ̀rẹ́ ń pa mí lọ́kàn jẹ́. Adúró tí òkú àbúrò mi tí wọ́n fi wú jáde báyìí àti one of my uncle ẹni tí wọ́n mọ̀ níbi ẹ̀mí ń dárúkọ uncle mi yẹn tó ló bá débẹ̀ lọ́jọ́ wájú máa dárúkọ wọn bí mi fẹ́ dárúkọ wọn bẹ́ẹ̀ mi ní ẹ̀gbọ́n Timothy immediate brother ni sífà ṣe mother èmi mú tán òun lòún gbọ́ mu yẹn. Wọ́n wá wúkọ àbúrò mi jáde mo wá notice pé ibi ọrùn ẹ̀ báyìí wọ́n dùn ni táwọn ti yọ ọkùn ẹ̀ wọ́n láyé ìdòwò bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n ní ìṣe ritualist kidnapping and ritualist ni Adédoyin. Ẹ jọ̀ọ́ ẹ gbà wá o. A dẹ̀ lọ sí hòtẹ́ẹ̀ yẹn RPO mo kí RPO yẹn mi ìdárúkọ ẹ̀ bẹ́ẹ̀ RPO ló wà ní mo kí a jọ sí hòtẹ́ẹ̀ yẹn ni wọ́n carry me along. I spent 10 days over there wọ́n dẹ̀ carry me along. A dẹ̀ lọ sí hòtẹ́ẹ̀ yẹn a dẹ̀ béèrè fún key room 305 tá room lodge sí. Ìgbà tí wọ́n ti confess pé ó lodging síbẹ̀ lóòótọ́ ó lodging síbẹ̀ àwọn tẹ̀ fún room 305 àgbà kí hòtẹ́ẹ̀ yẹn a dẹ̀ síbẹ̀ we now notice wípé wọ́n change mattress and bedsheet yẹn and I notice RPO can testify to it tó ló bá débẹ̀ I have the evidence with me. RPO also have his own evidence àti kí wọ́n force kí yẹn wọlé ni ilẹ̀kùn yẹn wọ́n force ẹ̀ wọlé ni àbúrò mi ti sùn singlet ló wọ̀ with short knicker like this ó ti sùn wọ́n force ilẹ̀kùn yẹn wọlé báwọn ti ń drag ẹ̀ báwọn fọ̀bẹ̀ sí lọ́rùn ni wọ́n yọ nǹkan tó wọ́n yọ wọ́n change mattress and the bedsheet níwọ̀n ló wà ń bẹ̀ ta fọ́ọ̀kùn RPO náà fọ́ọ̀kùn tó le dáadáa RPO tún wá ṣiṣẹ́ dáadáa ó tún wá pé àwọn ìgbà yìí pé kí wọ́n tún lọ mú kíì mi wá like 2 or 3 keys wọ́n tún ṣẹ́ẹ̀kì rúùmù mi bóyá bẹ́ẹ̀ ni ẹ ti ṣe àbí reserve RPO sọ fún mi pé hòtẹ́ẹ̀lì ṣe wọ́n ṣe hòtẹ́ẹ̀lì ti pẹ́ spẹ́ẹ̀dì yẹ kán ti lò ká ti filẹ̀ wọ́n á change mattress torí pé ọ̀bẹ náà fi lọ́rùn nítorí fẹ́ yọ wọ́n yọ I notice that bẹ́ẹ̀ amadó di ọ́tọ́ọ̀mù sọ wọ́n fẹ́ ṣe kọ́lọ́pàá kan dọwọ́ rú kán wá rí bí àti máa fáyà wọn bẹ́ẹ̀ mo mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ RPO mi ìbí dárúkọ ẹ mo kí ẹ OC tó wà ṣáàjẹ mo kí ẹ DCP mo kí wọn tó dáná mi kàrẹ́ sí Adédoyin CP mo kí ẹyin náà bẹ̀tẹ̀ ló bá dé bẹ́ẹ̀ gbogbo ohun tí ẹ ká tó wá tu fún yín àyà fótó rúùmù yẹn wọ́n fọ̀ sílẹ̀ pẹ́ wọlé ni àtúnṣe suspect last stay níbi kan ní rúùmù yẹn RPO ya fótó yẹn RPO yóò lè deny o ò lè deny
bí màá mú kí ìyẹn dé a ṣí àwọn 2 or 3 rooms a tún wo bẹ́ẹ̀dì yẹn a fìlẹ̀ a rí pé kò dì sèmù rárá àwọn ilẹ̀kùn ní kò dì sèmù torí wọ́n ti change gbọ̀kan bẹ́ẹ̀ apo have the evidence torí ó snap ẹ̀ èmi náà snap àwọn kọ́sọ́lì fóònù mi tí mo dẹ̀ ní lání for tomorrow. Adédoyin ṣe ẹ̀hẹ́ hòtẹ́ẹ̀ yẹn nìyẹn bá fi àwọn èèyàn bóyá wọn ò rí hòtẹ́ẹ̀ yẹn lẹ́ ń wò yẹn o hòtẹ́ẹ̀ yẹn lẹ́ ń wò yẹn o wọ́n ní PR tí Rahmon Adédoyin Adégòkè tó ṣe pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ àwọn tó gbéṣẹ́ fún ni pé wọ́n wá lọ tẹ pamphlet kan jáde wọ́n wá lọ sí ilé ìwé Odùduwà yunifásitì rẹ̀ tó dálẹ̀ àti Ifẹ̀ City Polytechnic tó dálẹ̀ wọ́n wá pìwé yẹn pé wọ́n fẹ́ bà ló kọjẹ́ ni o àwọn ti ṣe research o àwọn ti rí i pé ọmọkùnrin tí wọ́n ń wá yẹn kò lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì Hilton Hotel o kò lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀lì Rahmon Adédoyin Adégòkè o wọ́n wá háwé yẹn káàkiri tọ́ fíwé yẹn bá tẹ̀ ẹ́ lọ́wọ́ mo ṣòfò ni. ṣó o mọ̀ pé wọn náà ò ní fẹ́ káwọn òbí rẹ̀ sunkún lórí rẹ̀ ṣó o mọ̀ pé ọ̀dọ́ ni ọkùnrin tá à ń sọ yìí ó lè ṣeéṣe kó jẹ́ pọ̀ ọ̀dọ́ nìwọ náà ó lè já gbàlagbà nìwọ náà ó dẹ̀ lè jẹ́ middle age o gbogbo ẹ̀ téèyàn bá nírú kí lórúkọ ọkùnrin tá à ń wá yìí Adégòkè Timothy tá a bá nírú Adégòkè Timothy àsọmọ á nírú ẹ̀ àṣẹ̀gbọ́n àbí ká ní irú rẹ̀ àbúrò ta ló fẹ́ kí ògùn ná gbòǹgbò ìdílé òun kọ́ wọ mi ta ló fẹ́ kí ògo ìdílé òun kọ́ wọlẹ̀ láìpẹ́ ọjọ́ ta ló fẹ́ fojú sunkún olú ọmọ kò sí wọ́n sì ní kẹ̀lẹ̀bẹ̀ balẹ̀ sára gírí ọlọ́kùnrin lọ́mọ bíi tí nǹkan gbé ṣe nínú ara ẹ dákun torí Ọlọ́run ẹ̀yin èèyàn wa tẹ́ ń wo show yìí mi ò mind kẹ́ copy ẹ̀ kẹ́ tún post ẹ̀ sórí show yìí oríṣiríṣi I don't mind mi ò fi restriction kankan sí mi ò mind kẹ́ share ẹ̀ sí anywhere a fẹ́ máa follow kéèsì títí tí wọ́n fi ṣèdájọ́ Rahmon Adégòkè Adédoyin máyẹ̀ Ilé-Ifẹ̀ ọjọba ń fẹ́ o. ilé ti yẹ o. ọjọba ń fẹ́ o. ilé ti yẹ o alájí. ṣé Fúlàní ni Rahmon Adégòkè Adédoyin. àní Fúlàní ń pa wá ṣé Fúlàní ni Rahmon Adégòkè Adédoyin. Odùduwà yunifásitì ni yunifásitì rẹ̀ ń jẹ́ o. Ilé-Ifẹ̀ níbi tí alójú ti ń mọ́ wáyé bí orírun lẹ̀ Yorùbá ọmọ ibẹ̀ ni o ó tún joyè ń fẹ́ o. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nígbà tí ó fi débẹ̀ wọ́n jọ du oyè Ọọ̀ni ni o tó bá jẹ́ pò ń lò tiẹ̀ wá jọ̀ ní nǹkan báyìí ẹ̀yin tẹ́ ń wò wá tí ọba wa Ògúnwùsì tí ọba jẹ́ Ọọ̀ni tó bá jẹ́ pé Rahmon Adégòkè Adédoyin lọ jámọ́ lọ́wọ́ ńgbà náà nǹkan náà kẹ́tù wá mọ̀ wò àwọn kẹ́tù wá lè mọ̀ tòsí lẹ́yìn ìgbà náà kán nítorí pé ọ̀njẹ́ Rahmon kán nítorí ìyẹn o àwọn tòsí lẹ́yìn ẹ wojú ayé wa ẹ wo bí tá a wà ẹ wo bí tí nǹkan dé dúró ẹ wo Nàìjíríà ẹ wo bí tá a wà ṣé ìwọ ọmọ ìbàyàn láti sùn lóòótẹ́ẹ̀lì ọmọ àgbẹ̀ kò àbà ó dẹ̀ struggle ó ṣe 1st degree ó ń ṣe 2nd degree ẹ̀ lọ́wọ́ which is masters but ó tún ti wá gbìyànjú chartered accountant gbogbo alámọ̀ tó take láti jẹ́ chartered accountant náà gbogbo alámọ̀ tó take láti jẹ́ chartered accountant mo sọ ọmọ olówó náà wọ́n ṣe pé nìkan gbówó fún ó kàn fẹ́ jẹ́yàn láyé ó fẹ́ mú àwọn òbí ẹ̀ kúrò nínú ìyà ó fẹ́ kí wọ́n máa kọrin ire kí ẹbí wọn ó fẹ́ dàbí Dr. Ismail Adéwùsì lérúwà ó fẹ́ dàbí àwọn èèyàn ńláńlá tó tèrúwà jáde ó fẹ́ kún wọn ọlọ́run sì ní oríṣẹ́ Director of Finance ní multinational company Director of Finance ní multinational company ẹ lè imagine ẹ wo tí wọ́n waste dànù mo mọ̀ pé ibi tí Rahmon Adégòkè Adédoyin bá wà báyìí yóò regret pé wọ́n mọ̀ pé ẹni tó ń parí báyìí but must you kill human being must you kill human being kí ló ń wá láyé ẹ má wàá sọ pé kí ni tún wá o ní tó ti ṣe kó tó ní ni o wọ́n máa ń renew rẹ̀ ni o wọ́n fi renew rẹ̀ ni o ẹ má sọ pé kí ló tún wá o kí wọ́n á ní future àwọn tó ń kàwé ní Odùduwà yunifásitì báyìí àbí ìjọba ò ní fún wọn certificate mọ́ wọn ni wọ́n mọ̀ bá ṣe ritual how many do we know like this ṣebí ìta àrí là ń sọ how many hotels ló ń ṣe báyìí ṣebí ìta àrí là ń sọ o ní yunifásitì
ó ní polytechnic ó tún ní wọ́n ló ní college of education náà tá àti ìmọ̀kọ rẹ̀ ó tún ní hòtẹ́ẹ̀lì gbogbo ibi téèyàn lè wà tó ti lè rí ìyàn lò gbogbo ibẹ̀ ní dálẹ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti ń wò wá adúpẹ́pẹ́ wò wá adúpẹ́pẹ́ pín kínní ìka ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé eégún tó ti jáde leléyìí tó ti kúrò láì wò ẹ dákun tó ẹ torí Ọlọ́run ẹ dákun ẹ fọkàn balẹ̀ pẹ̀lẹ́ ìdájọ́ òdodo ó wáyé lágbára Ọlọ́run ìdájọ́ òdodo ó wáyé ìdájọ́ òdodo ó wáyé ìdájọ́ òdodo ó no deserve láti leave ó no deserve láti leave kò deserve láti leave torí Bíbélì ní ẹni tó bá pa ni nípa idà náà ni wọ́n fi pa ó no deserve láti leave ẹ mọ̀ dárúkọ bọ̀tẹ́ mo fẹ́ kẹ́ appreciate gbogbo àwọn tó ti pé gbèsè lórí ọ̀rọ̀ ẹ mọ̀ dárúkọ wọ́n kẹ́ alágbádá ló tiẹ̀ sí báyìí ẹ bá mi appreciate wọn. Thank you very much inú ìwà lọ́tún láti appreciate mo appreciate àwọn friend ẹ committee of friends tó jẹ́ àwọn friend àbúrò mi I appreciate them all for their support so far àwọn friend ẹ wọ́n try gan wọ́n náà wọ́n try gan I don't want to mention name I appreciate my younger brother friends here and abroad. I appreciate them all. And the people stood beside us. In fact, I appreciate. I already the one of Abuja, 5G. Wọ́n ti dé wọ́n wá bá kọ́míṣọ́nà ní Ọ̀ṣun. Wọ́n tún lọ wọ́n káàkiri mo appreciate àwọn náà. Mo tún appreciate company tí àbúrò mi bá iṣẹ́. I appreciate them. Shaman Stone Company, Matama Abuja. I appreciate their HR, branch manager, and all the staff. I appreciate them all for their support. But one look in borrow. I want you to appreciate Speaker personally because of what I will get there, sir. Open in the borrow. The friends, please, I'm not carry length. Continue pushing, continue working, and his company, Shaman Stone, please, we appreciate you, but continue still pushing. But in Abuja, continue pushing, please. Please continue pushing. More appreciate the right honorable speaker. Although we one, you know I don't mention others' name, but the speaker has to mention his name because speaker of your state has assembly, and they are brothers, hail from same town. Mo appreciate you, speaker. Mo ti rọ́wọ́ yín speaker, mo ti rọ́wọ́ yín káàkiri ẹ náà ti ń ṣe mo ti ń gbọ́rọ̀ ibẹ̀ ṣe ń ṣe. In fact ẹ ti pè mí èmi àti sọ̀rọ̀ èmi náà ti pè yín. In fact bá kó mi bá gan ó láti káyéra tá a ṣe sọ̀rọ̀. Mo appreciate. Mo kí His Excellency Governor Olúwaṣeyì Mákindé Abíọ́dún. Mo kí yín. Ẹ náà ti ń ṣe ẹ̀bùn ẹ̀pẹ́ ẹ̀ tún ṣiṣẹ́ sí. Mo kí yín o. I appreciate the governor of your state. I appreciate you. I appreciate you. Bẹ́ẹ̀ yẹ kí n tún appreciate àwọn ọlọ́pàá ẹlẹ́kan sí ti Ọ̀ṣun. Commissioner of Police Ọ̀ṣun State. Deputy Commissioner of Police Ọ̀ṣun State. The OC at the kidnapping Ọ̀ṣun State. The IPO in charge of the case. I appreciate you. Inspector, I don't want to mention your name. I appreciate you. Best. Please continue pushing. Continue doing your work. Honorable Olúyẹmí Táíwò ńkọ́? Honorable Yẹmí Táíwò. Mo adébẹ̀ náà bẹ̀rẹ̀ national military. Mo adébẹ̀ náà. Honorable Yẹmí Táíwò. House of Representative members Tanini Barapa East and Ido Federal Constituency l'Abuja. It's in Abuja. Honorable Yẹmí Táíwò. He's my brother. Brother mi ni wọ́n. In fact we are very close. Táwọn náà ti ṣe nǹkan kan. Ẹni tí wọ́n pa yìí àbúrò Honorable Yẹmí Táíwò ni. Oh good. Honorable Táíwò pè mí personally fúnra wọn. Ó ti dà bá. I didn't call him because I'm not myself. I didn't get myself. But he called me all the way from Abuja. I even spoke with his essay. Even essay pè mí lẹ́nu gan. As for essay no, we are working on it. If Honorable Yẹmí Táíwò promise me pé àwọn máa table ẹ̀ ní city àwọn, in which I know if we do it. As of rep, city wọn náà máa table ẹ̀ níbẹ̀. I ma take all necessary step. Mo wá rọ Alhaji Oyemi Hamzat mo kí yín bẹ́ẹ̀ mo tún sọ fún yín níbi pé láti honorable speaker mo rọ wọn mo bẹ̀ wọ́n pé ọ̀rọ̀ yìí kàn debate ẹ̀ ní house Ọ̀yọ́ state house of assembly mo kàn debate ọ̀rọ̀ yìí níbẹ̀ through the honorable speaker ọmọ speaker ni ọmọ constituency ẹ̀ ni they are blood brothers so kàn debate ọ̀rọ̀ yẹn ní house of assembly Ọ̀yọ́ state kí speaker debate ẹ̀ kó dá sílẹ̀ kàn dẹ̀ sọ lórí ẹ̀ wọ́n sọ lórí ẹ̀ kí wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n dẹ̀ jẹ́ kán mọ̀ and house of rep also wọ́n debate lórí ẹ̀ house of senate honorable Senator Kọ́lá Balógun
àwọn senator constituency wa Ọ̀yọ́ South Central District senator wa ọ̀rọ̀ yìí dọ́wọ́ yìí o we have rep there ọ̀rọ̀ Yamta ó ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí l'Abuja o senator Kọ́lá Balógun ẹni wà ní senator Ọ̀yọ́ South Central District ẹni náà ṣe nǹkan lórí ọ̀rọ̀ yìí o mi ṣe dọ́wọ́ yìí o senator ẹni náà ṣe nǹkan lórí ẹ̀ house of rep ní iṣẹ́ lórí ẹ̀ senator Kọ́lá Balógun we came from same Central District which is Ọ̀yọ́ South Central District so ẹni náà ṣe lórí ẹ̀ ọmọ yìí ni o governor ẹ ṣe speaker ẹ seat lórí ẹ̀ ní house àwọn tó bá kẹ́ pẹ́ pé wọ́n bọ̀ lọ́ba yìí o ẹ jẹ́ kó mọ̀ pé Ọ̀yọ́ state alẹ́ nu ń bẹ̀ ẹ jẹ́ kó mọ̀ yìí pé ọmọ inú pa ẹ jẹ́ kó mọ̀ yìí pé Adédoyin òun ẹ̀ ṣerú ẹ̀ wọn kì í ṣe é wá sí ń ṣe fáwọn kan eléyìí ló máa ṣàṣe mọ́ Adédoyin ní mo fẹ́ ni pé kó lọ sí àtàwọn tako yẹn ẹ̀mí wọn kó lọ sí kọ́fẹ̀ mi wọn di kẹ́fọ̀ mi wọn di wọ́n ẹ̀ skúùtì wọn by hand speaker kò dọwọ́ yín kì í yín o. ẹ ṣe gan-an oníjù báyìí lọ ṣùgbọ́n à ń sọ fún yín adẹ̀bí ń tó yín létí a máa fún yín ní progress report on this matter time to time títí tá a fi máa rí i wípé ìdájọ́ òdodo ó wáyé a máa fún yín ní progress report bó bá ṣe ń lọ ẹ ṣe gan ni o ẹ bá a ṣe àyè kó lè tàwọn alágbára lọ́wọ́ náà díẹ̀ sí ẹ ṣe ẹ pẹ̀lẹ́ ẹ yí pẹ̀lẹ́. Thank you very much. God bless you.